Àbúrò ní ìṣẹ̀lẹ̀ kankan yìí, àwọn ẹgbẹ́ ti gbìyànjú, àwọn ọ̀rẹ́ mìíràn gbìyànjú, àwọn ẹbí náà gbìyànjú o. Mo ti wọn Nàìjíríà bá ní ẹbí ṣàánú mi, ṣàánú mi dàpọ̀ ẹ̀jọ̀ mo gbà yín. Ìyẹn ti ta property mi. Àwọn nǹkan tí mo tàjọ láàárọ̀ ọjọ́ mi, mo ti tà tán o. Iṣẹ́ tí mo fọ́ gbọ́ ọdún ṣe, kò sí kankan mọ́, mo ti ta gbogbo ẹ̀ tán o. Thank you.